Agarawu Sakirati lóní ẹ bá ń kí o. Akórèdé ẹ̀gbọ́n mi ọmọ Agarawu tí ń sọjọ́ bí lónìí ẹ bá ń kí. Ọmọ ọlọ́jọ́ bí òní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ láyé o. Ariike mo tún ti dé lóní orí mi àfìrè. Mẹ́ẹ̀bá mo lówó dúró ọmọ ajífigbèsè ọmọ ajíbọ̀sùn lè mí kú ṣe. Akórèdé olú ọmọ Agarawu olóyìnbó ni mo ń ké sí. Ọmọ Ìjẹ̀bú adúrúnmádé ọmọ adúrúnmọ́sù pẹ̀dì ìyẹ́jọkú ọdún olówó orí Olúwakẹ́mi àṣeyí sámọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ̀ ló sì mọ̀ ń bá wọn ṣe. Òun ní fọdún ní ìsàsẹ́mọ̀ òní tí òní tẹ́ Elédùmarè oníjó dé ní yẹ̀yẹ́ láwùjọ. Sakirati Agarawu ọmọ ìyá rẹ̀ àbúrò rẹ̀ ló rán mi wá. Ó ní Ariike bá ń kẹ́gbọ̀n mi kú ọdún. Ó ní ọjọ́ tó jọ òun pagún òun tóun rẹ́ nìkankan ìwọ ló òun rí wàhálà rẹ lórí òun kóun lè ṣàṣeyọ òun kóun lè láì pátá ló òun mọ rírí ń bóun ṣe parí iléèwé títí tóun fi ríṣẹ́ àtìlẹ́yìn rẹ ni. Ó wá ní Ọlọ́run níjọ́ kánjú kú ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ó jèrè òun àti gbogbo ọmọ tó ń bí pátá. Ó ní ìlàyé aláwùrà oníjó ọmọ sàárẹ̀ àwọn Akórèdé olówó orí Olúwakẹ́mi gbogbo àwọn ọmọ rẹ̀ ń kí ọkọ ọdún. Wọ́n ní kó o pẹ́ kó o gbó kó o sì tún jèrè àwọn olú ọmọ gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò rẹ̀ ń kí ọkọ ọdún látòrí Fausat Agarawu tó fi dórí Sakirati Agarawu tó fi dórí Saheed Agarawu. Wọ́n ní òṣòdún ayọ̀ Akórèdé ọmọ Agarawu ìwà rẹ̀ tó ń wù ní ọmọ òwúlọ òkè wáláyé rẹ̀ Elédùmarè níjó jábọ́. Akórèdé ọmọ Agarawu mọ̀ ń gbọ́ olú ọmọ mọ̀ ń gbọ́ bí ṣe kìlí àwọn bàbá rẹ̀. Ọmọ Agarawu olóyìnbó nìyọ ọmọ òkúta gbòǹgbò lójúde abínúkú tábínúkú ò gbọ́dọ̀ ọ̀forí kan. Ìwọ lọmọ erí wà lálá ọmọ apátápín tí ẹsẹ̀ tí ń bara bàdàn lẹ́rù ọmọ arówó rọkọ̀ mọ́tò rẹ̀ ẹ̀sìn ọmọ tọ́pọ́n ọmọ ológun lẹ́kọ̀ọ́ Agarawu olóyìnbó ogun èkó ọmọ Ìjẹ̀bú adúrúnmádé ọmọ adúrúnmọ́sù pẹ̀dì ìyẹ́gẹ́. Akórèdé ìwọ lọmọ mo rẹ́yẹ mọ́mọ́ oroko tẹ ìyẹ́ ti lọ ọmọ nígbò mọ́dé ọmọ onígbò ọmọwọ́ ìran bàbá rẹ lónìí gbó tájòjì òun gbọdọ̀ wọ́n tó rájòjì tó bá wọgbó yóò dẹni ẹbọra wọn ò kúkú mẹ́gún wọgbó bàrà rí ìbá ní mẹ́gún wọgbó ọ̀rẹ́ mọ ọmọ àfíjù Jẹ̀bú tí ń fọkọ ọtí ẹja pinnu. Ọmọ Agarawu ìwọ lọmọ ẹlẹ́yìnkùnlé adéwúre òsàjẹ́ ń dàbí onílé iná fi wípé ìtọ́ Jẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó ìgbẹ́ Jẹ̀bú owó ìtọ̀ Jẹ̀bú owó kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ná ló lọ Jẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà. Akórèdé ọmọ Agarawu bá a ṣe bọ́ péjú sọdún òní láṣẹ bọ́ ṣe tẹ̀mí sí láṣẹ lédú umar ìwòye àmọ́dún ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni onírìkú aya onírìkú ẹbí ohun mọ̀mọ́ ni báwọn rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Akórèdé olú ọmọ bí wọ́n bá ń bí ọ pé ta ni pẹ́ sàṣì ọ létí máa bá ń wí fún wọn pé mi Ariike chanter ni èmi lọ́mọ lówó dúró ọmọ asunkúngbadé òun ló kọ́kọ́ pàdé o bẹ́ẹ̀ dé fẹ́ ẹ bèrè tán.